tí àwọn wo ni wọn ò jogún gan àwọn wo ni wọn ò lè jogún. anìká ìjọ fẹ́rẹ̀ ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ra yín kò sí tó sọ pé ọwọ́ jogún ológun. dáàfọ̀ ọkọ yóò lè jogún ìyàwó. ìyàwó náà lè jogún ọkọ. torí pé wọn jọ fẹ́rẹ̀ ẹni. ẹlẹ́ẹ̀kejì wàhálà ọbọ̀kùn lọ́rùn ẹrú ọ̀rẹ́ ẹrú ọwọ́ asọ́dọ̀ ọmọlúwàbí ìtàn àsánpọ̀ sọ́dún ọmọlúwàbí ló lè sábà bí tó fi lè jẹ ogún rẹ̀. ètò àjẹpàbàmọ́lájú pé nasab ẹbí ìjẹbí ẹ̀gbọ́n ni o àbúrò ni o bàbá ni ìyá ni ọmọ ni ẹbí ni òun ló ní mú ìyànjú mu. ntí ò lè jẹ́ kéèyàn jogún nǹkan mẹ́ta náà ni àríkò kí ó jẹ́ kọ́kànnù wọn jẹ́ ẹrú bí bàbá bá jẹ́ ẹrú ọmọ rẹ̀ tó jẹ́ ọmọlúwàbí ò lè jẹ́ bí bàbá jẹ́ ọmọlúwàbí tọmọ bá jẹ́ ẹrú wọn ò lè jogún ara wọn. ẹlẹ́ẹ̀kejì kọ́tìlù kópa kẹ́kìn pààyàn báyìí pé ọmọ nítorí ń kánjú ogún ó bá pa bàbá rẹ̀ wọn ò ní òun gbọdọ̀ fún lógún kankan. òun gbọdọ̀ fún ní ogún kankan. àlùkọ́tìlù làyẹ̀rẹ̀ ẹ̀ tó pààyàn òun gbọdọ̀ fún lógún jẹ láíláí. ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ní ẹ̀kẹ́tẹ̀láfòdìn kẹ́sìn kó yàtọ̀ fúnra wọn.